Let us pray. Our Father, we thank you very much for our meeting tonight. We bless your name because you've given us this opportunity so that we can plan for your work and so we can be our best for you. We are praying, O Lord, that you will help us to be faithful in the work you call us into in Jesus' name. Sábà wa dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fún wa ní ìpàdé àwọn òṣìṣẹ́ yìí àti pé ẹ ràn wá lọ́wọ́ láti gbaradì nínú àwọn iṣẹ́ tí ẹ fi fún wa. À ń gbàdúrà pé kí ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olótìtọ́ ní orúkọ Jésù. And we are praying, Lord, tonight that as you reveal your mind to us, we'll take the challenge. À ń gbàdúrà lálẹ́ pé bí ẹ ṣe ń fi ọkàn yín hàn wá, a ó gba ìpèníjà náà ní orúkọ Jésù. Everything we need to do, we will do in Jesus' name. Gbogbo ohun tó bá yẹ ká ṣe la ó ṣe ní orúkọ Jésù. And we pray that you will use us to bring glory to your name. A sì ń gbàdúrà pé kí ẹ lò wá láti mú ògo bá orúkọ yín. Impart the very mind of Christ and the love of Christ into every heart here tonight in Jesus' name. Ẹ fi ọkàn Kristi àti ìfẹ́ Kristi sínú gbogbo ọkàn tí ń bẹ ní ìlálẹ̀ ní orúkọ Jésù. And we pray that as you are using us to be a blessing to other people, you'll be blessing us and our families as well. A sì ń gbàdúrà pé bí ẹ ṣe ń lò wá gẹ́gẹ́ bí orísun ìbùkún fún àwọn ẹlòmíràn, ẹ ó máa bùkún ẹbí tiwa náà ní orúkọ Jésù. And we pray that your blessing will be permanent in the lives of your children. A sì ń gbàdúrà pé ìbùkún yín yóò wà bẹ́ẹ̀ títí nínú ayé gbogbo ọmọ yín. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Tonight I want to bring a special message to you in preparation for the program we have ahead of us. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ mú ìwàásù pàtàkì kan fún wa wá ní ìpalẹ̀mọ́lẹ̀ tàbí ìgbaradì fún ìpàdé tí ń bẹ níwájú wa. Already you know that we are going to have the Easter retreat, which at this time the Lord is leading us to organize in a very special way. Gẹ́gẹ́ bí ó ti yé gbogbo wa tí a sì mọ̀, a mọ̀ pé à ń fojú sọ́nà fún ìpàgọ́ ti àjíǹde, eléyìí tó jẹ́ àrà ọ̀tọ̀ ju bí a ti máa ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. And if we really have Christ in us and the spirit of Christ in us, we'll have the same kind of burning love that Jesus had for the lost. Tí ó bá jẹ́ pé a ní irú ọkàn kan náà tàbí irú ìfẹ́ tí Jésù ní, ohun tí yóò jẹ́ àbájáde rẹ̀ ni pé ìtara àti ìkáàánú tí Jésù ní fún àwọn tó sọnù ni àwa náà yóò ní. And I will want you to be praying quietly in your heart as we look at the passages tonight that God will make you to have the attitude that God wants you to have. Bí a ṣe ń tẹ́tí sí ọ̀rọ̀ náà ní kẹ́lẹ́kẹ́lẹ́ kí ọkàn rẹ, màá fẹ́ kí o máa gbàdúrà pé kí Ọlọ́run kó jẹ́ kí o ní irú ìwàsí tí ó yẹ kí Ọlọ́run fẹ́ kí o ní. I'm talking to you on the topic, battle for men's souls. Ohun tí a ń sọ̀rọ̀ lé lórí ni ogun fún ọkàn àwọn ènìyàn. Battle for men's souls. Ìjagun tàbí ogun fún ọkàn àwọn ènìyàn. In Revelation chapter 18. Nínú òwe ibi hàn orí kejìdínlógún. From verse 11. Láti ẹsẹ̀ ìkọkànlá. This Revelation chapter 18 is talking of Babylon. Orí kejìdínlógún ìwé ibi hàn yìí ń sọ nípa Babylon. And as students of the Bible, you will know that Babylon stands for the system of the whole world. Tí o bá sì jẹ́ akẹ́kọ̀ọ́ Bíbélì, wàá mọ̀ pé Babylon a máa ń fi wé àwọn àṣà ayé yìí. And religiously it is representative of the evil pattern and system and worship and idolatry of the world. Tí a bá wá fi wé nípa ti ẹ̀sìn wàyí, ó ń sọ nípa àwọn ìwà ibi tàbí àwọn àṣà tí kò bójúmu tó máa ń ṣẹlẹ̀ ní ìjọsìn. And now he talks about the merchandise of the world. Bákan náà ni ó wá ń sọ nípa okòwò ayé yìí. The merchandise of Babylon. Okòwò ti Babylonia. And it pictures Babylon as crying and weeping at the end of time when they will see that their merchandise is crumbling or failing. Àwòrán Babylon tó fi ń fàn wá nìyí ló ń sọ nípa igbe àti ẹkún àti huhu tí wọ́n ń hu nítorí pé wọ́n ṣàkíyèsí pé okòwò wọn dojúrú. With that background you will understand if I read to you from verse 11. Nípa ìwọ̀nba díẹ̀ tí a wá sọ yìí, a wá yí ọtí mo bá kà láti ẹsẹ̀ kọkànlá. And the merchants of the earth shall weep and mourn over her, for no man buys their merchandise anymore. Àwọn oníṣòwò ayé sì ń sọkún, wọ́n sì ń sọ̀fọ̀ lórí rẹ̀ nítorí pé ẹnikẹ́ni kò ra ọjà wọn mọ́. The merchandise of gold and silver and precious stones and of pearls and fine linen and purple and silk and scarlet and all seething
of wood, and all manner of vessels of ivory, and all manner of vessels of most precious wood, and of brass, and of iron and marble. Ọjà wúrà àti ti fàdákà, àti ti òkúta iyebíye, àti ti píálì, àti ti aṣọ ọ̀gbọ̀ wíwẹ́, àti ti elése àlùkò, àti ti sédà, àti ti òdòdó, àti ti gbogbo igi olóòórùn dídùn, àti ti olúkúlùkù ohun èlò ti eyín irin, àti ti olúkúlùkù ohun èlò ti a fi igi iyebíye ṣe, àti ti idẹ, àti ti irin, àti ti òkúta màbílì. And cinnamon and odors and ointments and frankincense and wine and oil and fine flour and wheat and bees and sheep and horses and chariots and slaves and the souls of men. Àti ti kínámónì, àti ti onírúurú ohun olóòórùn dídùn, àti ti ohun ìkunra, àti ti tùràrí, àti ti ọtí wáìnì, àti òróró, àti ti ìyẹ̀fun dáradára, àti àlìkámà, àti ẹran ńlá, àti ti àgùntàn, àti ti ẹsin, àti kẹ̀kẹ́, àti ti ẹrú, àti ọkàn ènìyàn. Now you will see here that the system of Babylon does not only sell material things, but the souls of men are traded and sold to the devil. Ní ìní wà sàkíyèsí pé okòwò tàbí ọjà tàbí ohun tí wọ́n ń gbé tà ní Babylonic kì í kàn so ohun ti ara lásán. Ọkàn ọmọ ènìyàn òun ni à ń tà fún Sátánì bákan náà. And you will see here as he talks about the selling of material things and the selling of minerals and the selling of clothing, he talks about the selling of animals, of slaves, human being, not just of slaves, he talks about the sale of the souls of men. Ní ìwà wa ṣàkíyèsí pé bí ó ti ń sọ nípa títa àwọn ohun tí à ń fojú rí wọ̀nyí, tí ó sì ń sọ nípa àwọn títa ohun àlùmọ́nì, kò wá dẹnu dúró níbẹ̀ nìkan, ó sọ nípa títa àwọn ẹran ńlá, ó tún sọ nípa ti àwọn ẹrú, kì í wá sẹrú nìkan o, ọkàn mi ènìyàn pẹ̀lú. That means then there is a battle for the souls of men. Ìyẹn wá ni pé ogun ń bẹ fún ọkàn àwọn ọmọ ènìyàn. If the people of God do not know the value of souls, the devil and the demons, they know the value of souls. Tí àwọn ènìyàn Ọlọ́run tí wọn kò bá mọ̀ bí ọkàn ti ṣe iyebíye sí, ẹ̀mí òkùnkùn àti Sátánì fúnrara rẹ̀ wọ́n mọ̀ bí ó ti ṣe iyebíye sí. And the system of Babylon does not only deal with material things, it deals with the undying, never dying souls of men and women. Àwọn àṣà Babylonic kì í kàn ṣe nǹkan tara lásán nìkan ni wọ́n fọkàn wọ́n kó, ṣùgbọ́n wọ́n ń rò nípa ọkàn ènìyàn tí kì í kú láéláé. And they are very fervent and they are very active in exchanging the things of the world for the souls of men. Pẹ̀lú ìtara tó gbóná àti ọ̀yàyà ni wọ́n fi ń fi ohunkóhun dípò ọkàn ọmọ ènìyàn. In Matthew chapter 23, Jesus himself spoke about the fervency and the zeal with which the Pharisees were pursuing the souls of men so they can be lost. Nínú Matthew orí kẹtàlélógún, Jésù fúnrara rẹ̀ sọ gbangba nípa ìtara àti kí èyàn mọ ohun tó ń ṣe gan, eléyìí tí àwọn Pharisees ń ṣe nípa ọkàn ọmọ ènìyàn. In Matthew chapter 23 verse 15. Matthew orí kẹtàlélógún ẹsẹ̀ ìkẹẹ̀dógún. Woe unto you scribes and Pharisees, hypocrites, for ye compass sea and land to make one proselyte, that is to make one convert, one disciple after their religion. And when he is made, ye make him twofold more the child of hell than yourselves. Ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin yí òkun àti ilẹ̀ ká láti sọ ènìyàn kan di aláwọ̀sí, ìyẹn ni pé a di ọmọ ẹ̀yin ẹ̀sìn wọn. Nígbà tí ó bá sì di bẹ́ẹ̀ tán, ẹ̀yin á sọ di ọmọ ọ̀run àpáàdì nígbà méjì ju ara yín lọ. You will see the excitement and the interest and the sacrifice that false religion and the false prophet that they put into wanting to win converts by all means. Wà á rí ìtara àti ọ̀yàyà àti ìparẹnirúbọ, eléyìí tí àwọn ẹlẹ́sìn kọ̀rọ̀kọ̀rọ̀ máa ń ṣe láti rí pé wọ́n ní àwọn ọmọlẹ́yìn tí ó mọ bá wọn ṣe. It is a battle for the souls of men and women. Ó jẹ́ ogun jíjà fún ọkàn takọ-tabo. It is not surprising then to find Paul the apostle running up and down doing everything he could do so that he will be able to bring people unto the law. Àbájọ tó jẹ́ pé ọkàn Paul kò balẹ̀ tí ó ń sa gbogbo ipá rẹ̀ láti rí pé gbogbo tó wà ní ipá òun lòún ṣe láti mú ọkàn àwọn èèyàn wá sínú ìjọba Ọlọ́run. That's why there was no lukewarmness and no sleeping spiritual dozing in the life and the ministry of Paul the apostle, because he knew it was a battle, and this battle was to either lose the souls of men or gain or win the souls of men. Ìdí ni tó fi jẹ́ pé ká máa tògbé tàbí ká máa sùn nípa tẹ̀mí a ò lè rí rárá,
ninu igbe aye Paul aposteli tori pe o mo pe ogun nla ni ti o ba de padanu re yala ki okan awon eyan ko sonu tabi ki ara pada. In 1 Corinthians chapter 9. Ninu Corinthi kini ori kesan. From verse 19. Lati ese ikokan di ni ogun. For though I be free from all men, yet I made myself servant unto all, that I may gain them all. Nitori bi mo ti je omira kuro lodo gbogbo eniyan, mo so ara mi di eru gbogbo won. That means he didn't hold on to any liberty that he possessed. He made himself a servant, he made himself a slave to all men. He gave up his right. He gave up everything that he could have held on to just because of the salvation of men and women. Awon nkan to to si to ye ko di mu sisin gbogbo re lo fowo ye pere mu nitori ko le gba okan awon mi yan. He will look at every situation and say, what sacrifice can I make so that I can gain one more soul into the kingdom of God? Ninu ayida kayida ti o ba ba ara re ohun to ma nje akole kan re ni pe ipa tabi kini mo le se kin ba le jere die si. Many times he accepted to be cheated, he accepted to be neglected, he accepted to be opposed. If instead of serving his own way, is being cheated and being trodden upon, will bring souls into the kingdom of God, that was part of the price he will pay, that he may gain souls into the kingdom. Opo gba lo ma ngba ki a re ohun je tabi ki a fi anfani ohun du ohun tabi ki a te mole tabi ki a foju tembe lo re niwon gba to ba tin mo wi pe itemole ohun tabi ki a re ohun je yo yori si mimu okan wa si ni ijoba Olorun. In verse 20, unto the Jews I became as a Jew, that I might gain the Jews, and to them that are under the law as under the law, that I may gain them that are under the law. Ni ese ogun ati fun awon Jew mo dabi Jew ki emi ki o le jere awon Jew fun awon tin be labe ofin bi eni tin be labe ofin. It wasn't easy to remain under the law, that is to be keeping some laws, some regulations that were no more necessary. Christ has set us free. He knew that not those things were not necessary for salvation, and yet he will inconvenience himself, and he will come under some what the other people may call bondage and yoke and whatever. He said, whatever I can do so that the Jews will be able to listen to me. So once I'm not committing sin, I will do everything to inconvenience myself, that I may gain the Jewish people, those that are under the law. Ki se un to rorun fun eda eniyan lati fi ara re si abe ide awon ofin ele to je wi pe awon ofin to je pe Kristi ti yanju lori ige agbelebo sugbon Paul aposteli bi o ti le je wi pe awon elomiran le ma so pe o ti fi ara re sinu ide sibẹsibẹ o n fi ara rẹ sabi awọn ofin wọnyi lati ri pe awọn Jew ti wọn jẹ ẹni ti o di ofin mu lati le jere wọn. There are some of us that are claiming too much of liberty. I'm weak now, I'm tired now, we cannot inconvenience ourselves for the salvation of people. Ọ̀pọ̀ nínú wa tó jẹ́ pé a máa ń wá ìtura àti afẹ́ tí a sì máa ń dìrọ̀ ọmọ eléyìí a ò lè fi ara wa sílẹ̀ kí a ni wá lára fún ìgbàlà àwọn ènìyàn. In verse 21, to them that are without the law, as without the law. Not with being not without law to God, but under the law to Christ, that I might gain them that are without law. Ní ẹsẹ̀ ìkọkànlélógún fún àwọn aláìlófin bí aláìlófin. Èmi kì í ṣe aláìlófin sí Ọlọ́run ṣùgbọ́n èmi ń bẹ lábẹ́ òfin sí Kristi. So the weak became I as weak, that I might gain the weak. I am made all things to all men, that I might by all means save some. All the apostles understood the battle for the souls of men. Oye ogun tin be fun okan mi eniyan. Oye Paul aposteli daradara. He was more zealous than even the false prophets. O ti e ni daraju awon woli eke lo. He sacrificed more than the Pharisees and the Sadducees to gain the souls of men. O fi ara re ruboju awon Pharisees ati awon Sadducees lo lati jere okan won. In the night he was full of planning and full of strategy and full of activity, just wanting to make sure souls were
saved, by all means. Lọ́sàn ni o tàbí lọ́gàn jẹ́ òru, gbogbo ọgbọ́n àti èròǹgbà ni yóò máa wá sí ọkàn rẹ̀ láti rí dájú gbangba pé a gba ọkàn àwọn ọmọ ènìyàn. He was imprisoned more than the rest of the others. A sì mọ́ tíwú ju ọ̀pọ̀ àwọn yòókù lọ. He suffered more than all the rest. Ó jìyà ju ọ̀pọ̀lọpọ̀ wọn lọ. And yet he worked and he labored and he preached and he saved people more than the rest of the people. Síbẹ̀síbẹ̀, ó ṣe làálàá, ó fi imú dánrin ọ̀pọ̀lọpọ̀ ìyà ló jẹ láti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. And also he wrote more of the New Testament than any of the other people. Àti pé ó kọ ọ̀pọ̀lọpọ̀ nínú májẹ̀mú tuntun ju àwọn ènìyàn wọ̀nyí lọ. You'll be wondering whether he had any time to sleep, any time to eat, any time to rest, any time for himself. Ẹnu wa lè máa yọ pé ǹjẹ́ irú ènìyàn bẹ́ẹ̀ tilẹ̀ ní àkókò láti sùn, àkókò láti jẹun, àkókò láti sinmi. And yet it was not just that he should be doing that all alone. Kì í wá ṣe pé kó máa ṣe lóun nìkan fúnra rẹ̀. He has been raised up as a pattern for us. A ti gbé ìdìde gẹ́gẹ́ bí àpẹẹrẹ fún wa. In 1 Timothy chapter 1 verse 16. Nínú Timothy kìíní orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. 1 Timothy chapter 1 verse 16. Timothy kìíní orí kìíní ẹsẹ̀ ìkẹrìndínlógún. How be it for this cause I obtain mercy, that in me first Jesus Christ might show forth all longsuffering for a pattern to them which should hereafter believe on him to everlasting life, to life everlasting. Ṣùgbọ́n nítorí èyí ni mo ṣe rí àánú gbà pé lára mi bí olórí ni kí Jésù Kristì fi gbogbo ìpamọ́ra rẹ̀ hàn bí àpẹẹrẹ fún àwọn tí yóò gbà á gbọ́ sí ìyà ìnípẹ̀kun nígbà ìkẹyìn. As a pattern to other people that will believe. Bí àpẹẹrẹ fún àwọn ẹlòmíràn tí yóò gbàgbọ́. Which means we should not be saying, well, that's Paul, he had his own calling, I am different, I'll be slow, I'll be lukewarm, I will not be involved. Paul could have been involved, that's his own calling. He said no, it was not just that he should be involved like that, he was a pattern to them which should hereafter believe on him to life everlasting. Ìyẹn ni wípé a wà lè máa sọ nígbà náà wípé ti Pọ́ọ̀lù nìyẹn, iṣẹ́ ìránṣẹ́ tó gbà nìyẹn. Òun lè mọ jáfáfá nínú iṣẹ́ náà torí pé iṣẹ́ tí a pè sí ni èmi lè mọ wọ́sẹ̀ ńlẹ̀. Ó wá sọ wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá o torí pé òun já sí àpẹẹrẹ fún àwọn tí yóò gbàgbọ́ sí ìyà ìnípẹ̀kun nígbà ìkẹyìn. Philippians chapter 4 verse 9. Philippi orí kẹrin ẹsẹ̀ ìkẹsàn-án. Those things which ye have both learnt and received and heard and seen in me do, and the God of peace shall be with you. Nǹkan wọn ni tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin sì ti gbà, tí ẹ̀yin sì ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n, Ọlọ́run àlàáfíà yóò sì wà pẹ̀lú yín. He's telling us here that all that you have seen about his zeal, about his enthusiasm, about his preaching of the gospel, about his suffering for the souls of men, about doing everything possible to see that souls are saved, everything you have heard, you have learned, you have received, and you have seen that he did, you do the same thing. Ohun tó wá ń sọ nípa rẹ̀ ni pé gbogbo ìtara tí ẹ ti rí, ọ̀yàyà tí ẹ ti rí, ìfaraẹnirúbọ tí ẹ ti rí, nípa gbígbèrè ọkàn àti láti wàásù ìrere, gbogbo nǹkan wọ̀nyí tí ẹ̀yin ti kọ́, tí ẹ̀yin ti gbà, tí ẹ̀yin ti gbọ́, tí ẹ̀yin sì ti rí lọ́wọ́ mi, ẹ máa ṣe wọ́n. Other people will tell us, well, it's because he wasn't married. Àwọn ẹlòmíràn sọ fún wa pé n tó fà á ni pé kò kú níyàwó. That really if he were married, how could he have done all those things that he did? Ṣé tó bá jẹ́ pé n tó níyàwó, níbo ni ó ti ráyè sí gbogbo tó ṣe wọ̀nyí? In 1 Corinthians chapter 7. Kọ́ríntì kìíní orí keje. Reading from verse 29. Kákà láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. 1 Corinthians 7:29. Kọ́ríntì kìíní orí keje láti ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. But these I say, brethren, the time is short, it remaineth that both they that have wives be as though they had none. Ṣùgbọ́n èyí ni mo ń wí o, ara pé kúkúrú le àkókò láti ìsinsìnyí lọ pé kí àwọn tí ó le aya kí ó dàbí ẹni pé wọn kò lè. He's telling us not to make marriage an excuse for lukewarmness. Ó wá sọ fún wa pé a ò wá gbọ́dọ̀ fi àyè gba pé aláya ká wá fi di aláya. Don't make that the children you have, don't make that an excuse for not serving God. Pé kó o wá máa fi ọmọ kẹ́wọ́, kó o wá máa fi ìyẹn ṣiṣẹ́ fún Ọlọ́run. That you are a woman taking care of your own children, your husband is not there, don't make that an excuse for not serving God. Pé o jẹ́ aya nínú ilé, ọkọ rẹ ò sì lójú iṣẹ́ náà, nítorí náà wá lè kàwọ́ gbéra, má ṣe fele ṣe àwáwí rárá. In verse 30, and they that weep as though they wept not, and they that rejoice as though they rejoice not, and they that buy as though they possess not. Ní ẹsẹ̀ ọgbọ̀n, àti àwọn tí ń sọkún bí ẹni pé wọn kò sọkún rí, àti àwọn tí ń yọ̀ bí ẹni pé wọn kò yọ̀ rí, àti àwọn tí ń rà bí ẹni pé wọn kò ní rí. He said, in us, don't make your problem an excuse for not serving God. Ó sọ fún wa wípé má ṣe fi wàhálà tó ní báyìí di àwáwí láti má sin Ọlọ́run. Don't make your joy, your wedding, your new thing that you have got,
don't make that an excuse for not serving God. That you are a trader, you are buying, you are selling. Don't make that an excuse for not having time to serve the Lord. When I said all that to show you the kind of attitude we should have in preparation for this coming Easter retreat. Every one of us from now on, from this very point, we have to be concerned, we have to be occupied in making sure that all the steps that ought to be taken, we are taking those steps now to be able to have hundreds of thousands of people to minister to during the Easter retreat and get them away from the hand of the devil. And get them away from all the things that is tying them down. And bring them to the feet of the Lord Jesus Christ. They are going to be born again. Lati isinsinyi lo gbogbo ti o ba wa ni ni ipa wa lati se awon okun ati oyaya ti o ye ka fi sinu ise na lati isinsinyi lo ni ki gbogbo wa ki a ti ri pe arunpa rose sinu ise na lati ri pe ipagbo tin bo ni waju wa yi ogogoro orun awon eyan tabi egbegberun won gbogbo won la o jagba lowo satani ki se pa o gba won lowo satani nikan a o fi di won kale sinu ijobo olorun. The publicity must be thorough and effective. Ona ta o gba se ikede a o gbodo kuro le apa kan ra. Everyone must get involved. Gbogbo wa la gbodo kopa ninu re. You must let the Lord use you like he used Paul the apostle. O gbodo faye gbo olorun lati lo e bo ti lo Paul apostle. Push all your own problems aside and leave them with the Lord. Ki gbogbo wa la ti ese gbe kan ko fi sowo oluwa. And look at this retreat as an opportunity to bring the souls of sinners and of backsliders and of religious people and even believers in some places that don't know their left from their right, to bring them to the very presence of God when God will change and transform their lives in a wonderful way. Lo akoko ipagbo yi lati ri pe gbogbo awon elese ni asajo awon asako apada seyin tabi awon elesin lasan tabi awon onigbagbo ti o ti e mo owo otun yato si owo osi lati ri pe gbogbo won pata la sawasu waju olorun. Ecclesiastes chapter 9 verse 10. Oniwasu ori kesan ese ikewa. Ecclesiastes chapter 9 verse 10. Oniwasu ori kesan ese ikewa. Whatsoever thy hand findeth to do, do it with thy mind. For there is no work, nor device, nor knowledge, nor wisdom in the great way that thou goest. Ohun ko ohun ti owo re ri ni sise fi agbara re se nitori ko si ete be ni ko si imo tabi ogbon ni isa oku nibi ti iwo nre. Programs like this, they come once in a while. Iru awon ipade bayi ekan ni o ma nwa ni. They don't come every week, they don't come every month. Ki se gbogbo ose tabi gbogbo osu ni won ma nwa. And as you have opportunity to serve the Lord in a special way during this coming retreat, do it with all thy mind. Bi o si se ni anfani lati wa sin Olorun ni eka yi ni akoko ipago yi fi gbogbo okan re se. You see how the athletes, you see how they face the athletics. Ori awon to je pe won ma nsare je bi won se ma nsara na ma ma won. Sometimes they finish on the line and they are so exhausted after they have won the first place or the second place or they have scored their goal, they drop down there and they almost faint because of exhaustion. Nigba ti won ba sare to dabi eni pe emi won fe bo nigba ti won ba yege boya eko kini ni won mu tabi ikeji tabi won gba bolu kan wole wa ri pe ni opin ereje na wa wo lule bi eni pe iye ti tan ninu won. They have spent all their energy. Gbogbo kun won ni won ti lo yi. They have given everything they've got into it. Gbogbo to wa ni kawo won ni won fi si. That's what the Lord is telling us. They are doing that for crowns that will fade away. Let us do something for the eternal salvation of the never dying souls of men and women. Awon eleyi won se ti won fun ade ti segbe sugbon Oluwa wa so fun abayi pe e je ki awa sa ipa ti wa lati ri pe awon okan ti ki ku lai lai awon awa kun ni ba. Get involved in the preparation for this retreat and do it with all your mind. Kopa ninu igbaradi fun ipago yi ki o si ti gbogbo okan re se. Have the concept as well as the mind of the Lord Jesus Christ. Ki o ni okan ati ilepa Jesu Kristi ninu re. John chapter 9 verse 4. Ninu Johanu ori kesan ese ikerin. I must work the works of him that sent me while it is day. The night cometh when no man can work. Emi ko le se alaisise eni ti o ran mi nigbati se osan. Oru n bo wa
nigbati enikan ki o le se ise. It wasn't easy, and yet he decided he would have to do something. Ki se nto rorun osugbo ni ipinu pe won o se nkankan. He had a share of persecution, they misunderstood him a lot, yet he said I must work. O ni ipeti re ninu inu nibi ni ati ise lodi si, sugbon sibe sibe o so pe won o se ise na. There were times of weariness and tiredness and hunger, and yet he said as long as there is still a sinner to be saved, I must work. Akoko ika re irewesi le wa sibe sibe o so wipe niwon gba ti elese kan ba so wa lori oke yepe mo lati sise na fun wa. I must work the works of him that sent me while it is day, while the opportunity is there. Emi ko le se alaise se eni ti o ran mi nigba ti se osan yen ni pe nigba ti anfani na se. Here is the opportunity for this kind of work in preparation for the Easter retreat. Anfani na lo wa jejo lo je jade bayi ni igbaradi fun ipago tin be lewaju wa. Luke chapter 19:10. Luke ori kokandinlogun ese ikesan. For the Son of Man is come to seek and to save that which was lost. Ese ikewa nitori omo eniyan de lati wa awon ti onu kiri ati lati gba won la. That was his ministry. Ele ni se ranse re. That was the consuming passion of his heart and life. Ele ni ero to nje gbogbo okan ati aye re laje run. In John chapter 20:21. John ori ogun ese ikokanlelogun. Then said Jesus unto them again, peace be unto you, as my Father hath sent me, even so send I you. Nitori na Jesus ti wi fun won pe alaafia fun yin gege bi baba ti ran mi be ni emi si ran yin. And in 2 Corinthians chapter 5. No Corinthians keji ori karun. 2 Corinthians chapter 5. Corinthians keji ori karun. Reading from verse 10. Aka lati ese ikewa. For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body according to that which he has done, whether they be good or evil or bad. Nitori pe gbogbo wa ko le se aifarahan niwaju ite idajo Kristi ki olukuluku ki o le gba nkan won ni ti o se ninu ara gege bi eyi ti o ti se iba se rere tabi se buburu. The retreat will come and go. Ipagwa wa o a to pale ma lo. The record of your involvement will remain with God. Sugbon ipa to ba ko nibe yo wa pelu Olorun titi. The retreat time will come and go. Akoko ipagbo a wole a tun jade. But your spiritual sacrifice and contribution to the salvation of people will remain in permanent record in the sight of God. Sugbon ifara re rubo nipa temi lati ri pe amu okan wa sin ijoba Olorun lai lai lele yi o ma wa lodo Olorun ni ba. We had the crusade in 1985. Ani isoji ita gbangba ni 1985. In that crusade there were thousands of people that gave their lives to the Lord. Ninu isoji na egbegberun awon eyan ni won fi aye won fun Oluwa. We labored. We organized transportation. And we did quite a lot. Very zealous in the follow up. But maybe there were people that folded their hands at that time. Those of us who were involved at that time. And we almost labored as we were going to faint and die. We gave everything that we had. Well, the time is gone, it's come and gone. And we don't feel that hardness of 85 anymore. But the record of what we did is still in the presence of God. Those who folded their hand, who didn't get involved, the record is also in the presence of God. Another opportunity is coming now. You are not serving man. You are not doing anything. You are doing because of me, because of any camp commandant. We may not be able to know all that you do, but God will keep record. In verse 11, knowing therefore the terror of the Lord, we persuade men. We persuade men. And here is the time for us now, knowing that if these sinners, if they die in their sin, they will go to the lake of fire and suffer forever and ever. Because of that, we use everything we have in us to persuade them to be there so they can hear the word of God, so they can be born again. Akoko na lo tun wa wole wa ni won gba ti oye ti ye wa wi pe awon elese won yi ti a ba gboju fo won da tabi won sile si owo satani
ibi ti satani mu wa lo orun arimabo ni bi gbere ina ajo okun ni nitori na a o sa gbogbo ipa wa lati ja won gba lowo. Romans chapter 9 verse 1. Rome ori kesan ese ikini. I say the truth in Christ, I lie not. My conscience also bearing me witness in the Holy Ghost. Otito le mi so ninu Christi emi ko seke okan mi sin je mi lerin ninu emi mimo. That I have great heaviness and continual sorrow in my heart. Se mo ni ibinu je pipo ati ka ni igba gbogbo le okan mi. I could wish myself were cursed from Christ for my brethren, my kinsmen according to the flesh. Nitori mo fere le gbadura pe ki a ke mi ti kara mi kuro lodo Christi nitori awon ara mi awon ibatan mi. Paul the apostle said, losing material things to save souls, losing physical things to save souls. They said that's nothing with me. In fact, he said, if it were possible that I lose my very soul, cut away from Christ, if that will bring salvation to the sinners, he said, I will joyfully do that. Paul the apostle so wipe ki a padanu ohun ini tabi oro tabi alumani aye yi awon nkan won yen ko ja kankan fun mi mo ti ro pe to ba se se ni ti mo ba le padanu emi mi to je pe abajade padanu emi mi yo mu okan awon eyan wa sinu igbala eleyi ni mo nfe. He really had a concern for the lost. Daju daju o ni ikanu to jinle fun awon to so. What kind of concern do you have in this coming Easter retreat? Iru edun okan wo ni won gan ni ninu awon ipago to nbo yi. You see the devil snatching people away from the kingdom of God. Ori Yesu to nja awon eyan gba kuro ninu ijoba Olorun. You see the demons just operating anyhow and everywhere. Ori awon emi okokun to je pe won sise won lai ni. You see false prophets, false teaching, false religion occupying the land. Ori awon woli eke ese eke awon ese korokoro to wa gba ode lodayi. There's religious confusion everywhere. Iporuru ti wonu esin lode wuli. What are you trying to do now? Kini won gbiyanju lati se bayi? What are you going to do? Kitile lo pe se. What sacrifice are you willing to make? Iru ipare ni rubo wo lo fe se. And what part are you going to play in this coming retreat for your own group? Ipa wo lo fe sa ninu ipago tin bo ni eko ni agbegbe. Are you one of those people that is just sitting on the fence and folding your hand? O wa wa lara awon to je pe won a kan joko lowo eyin ti won mo woran ti won ka wa. Are you one of the people that are saying we don't know the last retreat we're going to have, we don't know the last sacrifice we're going to make, before the trumpet will sound, before the Lord will come, I will do my best at this time of opportunity? Tabo wa lara awon egbe ti won ni itara wi pe a o mo ipago ta o se beyin a o mo ipago ta o se ti pe yo fi do nitori na gbogbo to ba wa ni ikawo mi ni ma se lati ri to se aseyori. Let's rise up and commit ourselves to the Lord. E je ki a dide duro ki a fi ara wa le Oluwa lo. If you are dodging the work of God, you are dodging blessing. To ba n yeri ko nu se Olorun o n yeri ko nu ibo Olorun. If you are dodging sacrifice, you are dodging blessing. To ba tin yeri ko nu pare lugo igbokolo n yeri ko. If you are saying I will not do my best because I don't like this, I don't like that, you are missing a lot in the kingdom of God. Tó bá ti ń papá jánu pé n ò ní sa ipá tèmi, n ò ní ṣe tèmi nítorí nǹkan báyìí tàbí tọ̀hún, ìbùkún Ọlọ́run ló ń yẹrí fún. If you are not doing your very best, God knows what you're doing. Bí kì í bá ṣe gbogbo ipá rẹ ló ń sà, Ọlọ́run mọ ohun tó ń ṣe gan. If you are not paying the greatest sacrifice so that souls can be saved, he knows that you are not concerned for the salvation of men and women. Tí o kò bá ṣe ìrúbọ tó ga lọ́pọ̀lọpọ̀ láti jẹ́ kí ọkàn àwọn ọmọ ènìyàn kò ní ìgbàlà, Ọlọ́run mọ irú ìrúbọ tó ń ṣe. If you are a selfish person and you are thinking of I have not got this, I have not got that, and you are grudging God and you are despising the opportunity to bring souls into the kingdom of God, God knows your house, he knows your life, he knows your motive, he knows your excuse. Tí o bá ti yẹrí fún ojúṣe ńlá tí Ọlọ́run fẹ́ kó o ṣe, tó o pátá jánu tó o sì ń kù sí Ọlọ́run wípé o kò ní sa ipá tirẹ, Ọlọ́run mọ ilé rẹ, Ọlọ́run mọ orúkọ rẹ, ó sì mọ àwọn nǹkan tí ó ń ṣe gan. If you are not giving of your best to the master. Tí o kò bá fi èyí tó dára jùlọ fún Olúwa rẹ. If you are not giving your intelligence. Tí o kò fi ọgbọ́n rẹ fún. The things you need to do for the work of God, you know how to do it, you are not doing it. Ohun tó yẹ kó o ṣe fún sí Ọlọ́run ó mọ, o sì gbọ́n kò ṣe. You are giving more energy to your secular world. Iṣẹ́ tara nìkan ló fi gbogbo ọgbọ́n agbára rẹ fún. You are giving more of your intelligence and more of your planning ability to the secular employment.
timing. But when the opportunity comes to save the souls that are perishing, you are not involved. If there is something to be done in your village, if there is a bridge to build or something to be done, you've been running and traveling and running and traveling. When it comes to saving souls, you are lukewarm and you are quiet. If somebody wants to wed, you are the one that will distribute this one and distribute that one and cook there and be up and doing because of wedding. When it comes to retreat, when it comes to saving souls, when it comes to bringing people to the kingdom of God, you are quiet and you are lukewarm. God knows you. What are you going to do this time? What sacrifice are you going to make this time? What will you do for Christ? What will you do for Christ? Why don't you forget every negative thing and serve the Lord? The Lord is depending upon you. The Lord is depending upon you. There is something you can do which others cannot do. There is a part you can play which others cannot play. Don't let any other person take your place and rise and do something. Arise and serve the Lord. When the battle for the souls of men. When the battle for the souls of men. When the battle for the souls of men. Don't let them perish. Bring them to the kingdom. In Jesus' name we pray. Ni oruko Jesu ni agbadura. Our Father in heaven, we have heard your voice. Baba wa lorun ati gbohun re. We know that you want us to do something. Amo pe fe ki a gbe nkan kan se. We know you have no pleasure in the death of the wicked. Amo pe inu yin o dun fun iku awon eyan gbogbo. We know that we are the people you are going to use to bring the sinners to salvation. Amo pa wa le olo lati mu elese wa sinu igbala. Lord Jesus, we know the sin, the heaviness you feel in your heart. Jesu Oluwa, amo ibanuje okan te ninu because of your suffering. Nitori ijiya yin. Because of your death on Calvary.
Calvary. Because of the great sacrifice. Because of the price you have paid. We know your desire for us and what we ought to do. We know how sorrowful you are whenever we are not doing the work. Spirit of the living God. We know you are touching us. We know you are speaking to our hearts. We know you are concerned for the salvation of the souls of men. And we know that even those people that died as sinners, they are now in hellfire. We know they are crying in hellfire. And they are wondering if somebody could go away from Abraham's bosom and go and tell their relatives. But they have been told that it's not possible. And those in hellfire are wondering whether those believers who are still here on earth can rescue their relatives, can talk to their children, can talk to their wives who are still widows here, can talk to their husbands who are widows here, can talk to the sinners who are roaming about. We know that both heaven and hell are concerned about the salvation of the people that are here on earth, so that they will not perish, they will not go to everlasting burning lake of fire. Oh Lord, we know that in the world here, many religious people are running after the souls of men. When they catch them, they bring them into bondage. If you not show them the way of salvation, many churches are rising up. Just to make converts and make money out of them. The people perishing is not their concern. But oh Lord, we have had your voice tonight. We have only one life. We are going to spend that life for you. Oh Lord, we are going to reach out. And souls are going to be saved in Jesus' name. We pray that you forgive our lukewarmness of the past. Our sluggishness of the past, forgive us in Jesus' name. We want to correct our record that we have for you. We are now going to do something. In this communist retreat, anything you want us to do, everything you want us to do, to bring people into that place so they will hear from heaven, so you will save their soul, so you will destroy the works of the devil, so you will rescue them from the hands of the devil. Oh Lord, we pray that everything we ought to do, give us the excitement, give us the enthusiasm, give us the interest, give us the fervency, give us the zeal. We will do it in Jesus' name. We pray, O Lord, none of us will hold anything back. All we have will put in your hands. We get involved in this battle for the souls of men. Souls will be saved. Thousands will be rescued. The incurable will be cured. You will really touch the lives of men and women and children and young people in Jesus' name. Use every one of us, Lord. We pray that stones will not replace anyone here. You will use us. And you will reward us. You will bless your people in this life. And in the life to come. In Jesus' name we pray. Amen. Amen.